omade oye bi odun afefe eto re man oki mi de elewa laarin aye egbin mi de arewa laarin awon eranko ika ndu olorun wo lu laarin awon kokoro olufa eto na de o ti gori ate bayo ba awon afayafa jayi so yi ki won nile alantakun nigba ti emi ba se nbe lara re e ku le o majoro ki mo tun de laaro yi mo fe pende ara majoro ki mo tun de mo fe soro ara tori ti oro ara ba nbe ninu eni ta ba le so oro ara a ma pada di oran si ni lorun bo ba wa dona on lo mu alare to ma fi nje asun pa to fe jo mata ni tagbangba e so fun pe eyin ku lele won ni ko fi mo tori pe iran to ba wuyi la foju ri o oro to wulo la fun eti gbo tori pe oro lo me le ti je Afefeoro omo loro oro mo tun de lori oro loni pelu oro otunu pelu ise to legun mare fi ran mi bi abere se nfi enu tun aso se taraye isadura fun abere wi pe ko je ki awon rin oho be na ni araye isadura fun adiye iyen adiye ogogo to nfi enu fa yin ti e modo tori wi pe o fun won ni omo adiye tuntun eyeleye ase tori wi pe gbogbo bi kibi to ba wa to ti ri pe idoti wa gbogbo be lo ma nfe enu ti e tun se àmọ́ ti àwọn ẹyẹ kan ò rí bẹ́ẹ̀ torí wàhálà làwọn máa ń fà síra wọn lọ́rùn àwọn ẹyẹ wòlíì bọ̀ ẹnu ni ẹyẹ kẹnukẹnu fi ń gbari ọwọ́ ara rẹ̀ bọ̀ ẹnu ni ẹyẹ àwòròkójóbì tó fi ń ba tó dùn jẹ́ ẹnu ni ẹyẹ lúlùú ló fi ń fa òjò lé ara rẹ̀ lórí gbígbé ẹnu ọ̀fàfà gan kò wúlò mọ́ torí wípé wọ́n ti mọ̀ pé ẹlẹ́tàn ni àwé àǹtí bàbá mọ̀mọ́ irú ọ̀rọ̀ wo ló ń ti ẹnu rẹ jáde sí àwọn tó súnmọ́ irú ọ̀rọ̀ wo ló ń ti ẹnu ara rẹ jáde sí ara rẹ Yorùbá ní fúnra oníkọ́ ló ń fi ẹnu pé ekú fúnra aláìsàn ló ń fi ẹnu pé àárẹ̀ gbogbo àwọn tí ènìyàn bá ti mọ̀ wípé o lè fi ẹnu dàrú àbí o lè fi ẹnu bàjẹ́ ṣó ẹnu rẹ torí pé ẹnu rẹ la fi kọ méje mo ní kó ṣọ dáadáa ohun tí ó máa jáde lẹ́nu rẹ tí ọmọ làkejì ṣọ kó ṣọ dáadáa ohun tí ó máa jáde lẹ́nu rẹ sí ìwọ gan fúnra rẹ àwọn bábá mọ́nímọ́ní àwọn bábá mọ̀yànmọ̀yàn wọn a máa kọrin kan wọn ní ọmọ kékeré ẹnu lẹ́bọ́ àgbàlagbà ẹnu lẹ́bọ́ ẹnu máa pa mí ẹnu gbà mí ńlá o ẹnu lẹ́bọ́ ẹnu máa pa mí ẹnu gbà mí ńlá o ẹnu lẹ́bọ́ ṣó ẹnu rẹ àti tí ó máa jáde nílẹ̀. ẹ kú ilé gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́ mo kan yín káàbọ̀ sórí ètò tá a pè ní lówùúrọ̀ sunday níléeṣẹ́ alálùbáríkà ọ̀hún fàájì 106.5 FM ibi tí bẹ̀ẹ̀ bẹ́ẹ̀ ti ń lọ. ààrẹ àmbásádọ̀ abiodun adeoye afẹ́fẹ́ọ̀rọ̀ lorúkọ tèmi ń jẹ́ ọ̀kan làwọn ni mí nínú àwọn pèdèpèdè tó ń pèdè àrà ara aké ni mí máa jó méjì ajógbẹrú máa jógbẹkọ ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sinìyàn èmi náà ni mà jọ òrò kí ọmọ tàwásàn ju tí wọn lọ ẹ jẹ́ abọ́ sí abala òjìjì. orí bá ṣẹdá yóò ṣe tẹ pẹpẹ òjìjì. kí ni mo pe àkọlé òjìjì mi lónìí ni mo pè ní tani ọlọ́run ta ló sọ bẹ́ẹ̀ báwo ló ṣe wáyé ìtàn wo ló wà nídìí ẹ̀ tani ọlọ́run ni abala ni àkọlé òjìjì rẹ lónìí. bẹ́ẹ̀ni wá rí kò ní fo ní wàá sílẹ̀ o òjìjì rẹ ni ò jẹ́ ọmọ àmọ́ dájú pé bí òjìjì nìkan dára ẹ̀ darí ikú tó ń pa ni bí òjìjì lórí báyọ̀ ò tilẹ̀ ya ẹ́ ya òjìjì rẹ bẹ́ẹ̀ náà ó lè ya ẹ́ ya ká dára rẹ. ẹ̀yin olóye ènìyàn ẹ̀yin onílàáká ènìyàn tí ẹ̀ ń bá mi fi làáká ìgbọ́ ètò tá a pè ní lówùúrọ̀ sunday láti ẹnu afẹ́fẹ́ ọ̀rọ̀ yìí mo mà kí yín ẹ̀yà mi nílàáká ẹ̀yà mi lọ́gbọ́n ẹ̀yà mi létí inú ẹ̀yà mi létí òde ẹ̀já jọfẹ́ tí gbéyàwó ọ̀rọ̀ láàárọ̀ yìí ó ṣeéṣe kó o ṣì máa rò ó lẹ́ẹ̀kọ̀ọ̀kan níbo lọ́lọ́run yìí gan wà irú ọlọ́run ò gan ni ṣáàrírí ni báwo la ṣe gbà á gbọ́ kí la tiẹ̀ mọ̀ nípa ẹ̀ ìbéèrè yìí ni arákùnrin kan ń bi ara ẹ̀ wípé ta ni ọlọ́run yìí gan nígbà tí wọ́n ń bilé tí wọ́n ń sọ fún wípé ọlọ́run. ẹ jẹ́ kí n sáré mu yín lọ sínú ìtàn kan ìtàn tí mo fẹ́ mu yín lọ yìí ni ó ṣàlàyé ni ó yànnà ná ibi tí mò ń lọ gan ó ṣeéṣe kéèyàn máa rò lóòótọ́ torí bí làákà ènìyàn bá ṣe mọ bẹ́ẹ̀ náà ni èrò onú rẹ̀ ó ṣe mọ ẹlòmíà rògbà mi wípé òkú sí nǹkan kan àti dọ́run rí ni kò sí dájọ́ nítorí wà la lè ṣe ó lè ró bẹ́ẹ̀ lóòótọ́ torí bí làákà ẹ̀yẹ bá ṣe mọ ni ṣùgbọ́n bó bá ṣe súnmọ́ àwọn onílàákà ẹ̀ àti àwọn ọlọ́gbọ́n ènìyàn sí ló fi mọ̀ wípé kinní kan ń bẹ lẹ́yìn kinní kan. ẹ jẹ́ kí n mú ìtàn arákùnrin yìí láti ìgbà tí wọ́n ti bí ní kékeré inú igbó ni ìyá àti bàbá ẹ̀ ń gbé ibẹ̀ ni wọ́n bí sí bí wọ́n ṣe bí sílẹ̀ ni ìyá rẹ̀ ló jáde láyé
bi won se bi sile ti iya jade laye inu bi baba e wi pe iru omo wo lo wa pe iyawo ohun lo yi baba ma fi omo ile lo ba lo o fo omo ile sinu gbo nbe inu gbo ile omo yi ndagba si tori pe eledun mare o fe fi dara o fe fi ko wa leko o fe fa nkan kan yo ninu aye e lo je ko ro aye ti e ori be inu gbo ile on dagba si on to omo odun bi marun si mefa o to ba ri na lo nsa je eledun mare sa ntoju e lati fa nkan kan yo nipa e lati fi keko fun gbogbo wa na ṣugbọn on to yani lenu ni wipe agba osu mefa ni omokunrin yin lo nta ni ojo kan omokunrin ma di alagbara bi o se kere to lojo ori o nikan lo wa ninu gbo awon eso nu gbo lo nje kaakiri awon kan to sumo to si ibi to wa ilu be ni won degbe de ibi ti o wa ni won ba ri eranko ni won pe won na mo si gbau o yi kitikiti nle ko le soro ko si nkan kan to fe jade lenu e awon ti ero pe eran la won pa won sumo won ri pe eyan ni ṣugbọn ibo oran ibo o pa arakunrin ta nso yi bo se je omo kekere to ni dede ori e ni igba ta nso o tin pe bi omo dun mewa mesan si mewa won ba ki mu ibo oran won wo ara e won ni pe won ri nkan kan to jo bi boya bi aje sara bi nkan kan ko si nbe ṣugbọn ibon bi eji ti won ri fun ko ran na ba mu omokunrin na ba fa lo won fa de inu ilu loju kabiyesi kabiyesi n ta ri re o eranko lati e pe ayinbon fun ibon oran won ba bere lowo e ni arakunrin ki loruko re ko le soro woju won tori ko gboro ko mo bo se fe so ki loruko re ohun ti o so ni pe lala won woju ara won soruko lele abi kini lala nbo lo nbe lala iya re nko lala baba re nko lala ki lo se wa de nu gbo lala ko mo to fe so awon nka ba mi bere si ni sele nigbati won mu omo yi wo inu odo kabiyesi kabiyesi ni boya ko gboro abi ko gbede ni boya lu mi lo ti wa ṣugbọn ti awon eniyan se ni pe to ba ti fe pe won a ni lala tori n to n gbo jade lenu re na niyan lala ni won sewo si lala won sewo si ko wa ojo kini ojo keji igba to pe ojo keje ti omo ti wa lodo kabiyesi ni idaji ojo kan lo ba ji lo bo si to bo sinu afin lo ba bo sori ite kabiyesi lo ba joko wam ha o joko sori ite oba ko ku mo owo to yato sowo osi ṣugbọn nigba ti awon ara ilu abi awon ojo ti won wole ti won ri ha omo ile joko sodo sori kabiyesi igba ti won pada ore lati lo wo kabiyesi kabiyesi ti jo lohun pe omo yi sora re di oba loju ese nbe bayi ni lala di oba ninu ilu eh won fe le kuro lori oye ko se le tori akanda ni alagbara si ni ṣugbọn o n fi ọkan ba awọn eniyan to wa ninu ilu lo awọn naa si n fọkan to pẹlu e o ku ti joko sori ite oba si ti waja ko si n ti won fe se si o na lo wa nbe awọn ijoya ma soro o n fi laaka igbe ṣugbọn ohun to ma n binunu ju ni wipe bi won ba so pe kabiyesi o ti won dọbalẹ ti won kunlẹ ti won ki oriṣiriṣi awọn ọrọ tan so o ma n gbọ ṣugbọn ati sọ jade funra re o ma n nira yato si kekeke abi diẹ diẹ to lanfani lati ma sọ jade ọjọ kan arakunrin yi o jade sita o ti dagba debi ti ẹni to toju bọ igba to jade ti won ki lọtun won ki losi ninu agbara ati akada ti eledumare se ẹni ti mo n sọ yi bo ba se n jade lọ awọn ọrọ mi ti won ba n sọ lẹgbẹ ti won n sọ lọtun sọ losi atẹgun a ma gbe wa sinu eti re lati ma gbọ ọrọ mi ti o ti ẹyẹ ko gbọ tabi ti o yẹ ki won sọ leti ẹ a ma gbọ paapaa bi won ba n kini kabiyesi kẹpẹ o inu re a ma dun a ma juru kẹrẹ o n gbọ diẹ diẹ ṣugbọn ko le sọ ninu awọn alaye abi awọn ọrọ ti arakunrin yi gbọ to n ṣe ni kayefi ni wipe kabiyesi eledumare ṣe iwọ naa lo da ẹnikan lọla bayi ṣe iwọ naa lo ṣe ẹnikan ni ayanfẹ bayi ọrọ yi ma n tako laakai ọmọkunrin ta n sọ yi tori wipe o wo pe ṣe eledumare kan si tun wa nibi kan yato si agbara to n ni arakunrin yi lo jade nijọ kan o fi agidi sọrọ o nita ni eledumare ti ẹ ti ẹ n sọ yi gan naa wipe o tun lagbara ju ohun lọ pe soun lo fun lagbara bi lo fun lola awọn ijoye ati awọn eniyan to wa nbẹ won ni a eledumare ni o lo da gbogbo wa lo ṣẹda wa inu bi
oju e pon ike enikan tun wa to tun ni agbara ju ohun lo ni bo lo nbe won nawo soke won lo ki orun lo nbe ah o wo ki orun lo tun o wo lo si oni se eyan nbe nu bi sa won ni be ni eyan nbe be o lo nfe lo ba ah eru ba won ike won a ki lo ba iledumare o lo se da gbogbo wa koda won lo da yi gan te je kabiyesi inu ti bi orun won gboro so be mo o lo da ko buru ohun fi ye yin wi pe alagbara ni ohun ohun si je ke mo wi pe eni te no wa loju orun ta npe leledumare yi ohun lo ba bo se ti jo keji o pe gbogbo awon nilujo oni ki won bere si ni lulu wi pe ohun fe lo ba eni ti won so po wa loke ise ewon lo won si gun en ti won pe ni sheni lo won gun lo ba ha he lara lu ba pe ra won jo wi pe lala fe se teni kan o se ri o lala fe se teni kan o se ri o ero ti pe biba ninu ase ti eledumare fun o mu ewon kan o so ese ara re ma ti o wa ara re o bere si ni so pe ki won ma korin bi won se nkorin wi pe ewon ma gbe mi roke lawon eyan to wa nsale na npe lala ewon ma gbe mi roke lala ewon ma gbe mi roke lala bayi ni lala nlo soke lo nlo soke pelu ewon to so ma ese lo nlo soke lawon eyan wo pe o ma nlo soke ewon ma gbe mi roke lala lo nlo soke hey igba to ya won wo debi kan won ri mo o pare soju orun ni bo lo bo si bubu awon ara ilu lala ori lala mo sugbon mo ri ewon to kun lo soke won ri nbe won fa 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 ko se fa o le mo won lowo lati e ti fa won wale boya lala o ti e ba wale iya lenu lo je pe ewon o se fa ni bo ni lala bo si ni bo ni lala wa igba ti lala bara re o bara re ninu ilu kan o bo si be jawu inu ilu ti lala ti bara re o se akesi wi pe gbogbo awon to wa ninu ilu yi patapata kekeke bayi ni won o nikan lo ndagba ju ninu won ka fi afuwe re we bi eniyan to je agbalagba ati oromode kekeke be ni awon eniyan to ba ninu ilu ise je o wa tun wo si pe a se bi won se ri ninu ilu yi ni ni awon kekeke bi oromode ise be se ngbe ninu ilu yi ni ni o ya lenu ko mo nti o ba se sugbon nikan ninu awon eniyan to nbe ninu ilu ti won ri bi oromode o so mo ni bi ese o fo mo ese re lala fi owo re mu o fa wa soke o ri pe enikan ti o mu dani o nsoro ko mo nto nso o wa gbe si bi eti e ohun to nso fun ni wi pe olodumare lo nfira re ho olodumare lo nfira re ho eru ba lala wi pe olodumare to hun wa lo nfira re ho hun ohun dagbaju awon eniyan lo sugbon awon ri bi oromode o fi binu so sile die lo ku ki eni to so sile ikoku tori ohun ga o to bi ju won lo sugbon ko mo nti o ba se oni ha se awa duro si mama ba yi gbe ni bawo loro wa se fe yera wa gbogbo nje ti gbogbo ya je fun odun kan ojo kan lo won je ohun o le duro si bi lo ba tun pera re oni ewon ma gbe mi roke won se lala ewon ma gbe mi roke lala bayi ni lala tun goke lo lo tun goke lo igba ti o tun ja si ilu mi o tun ja si ilu kan ilu ti lala ja si koju tintin ni bayi lo bi oromode e awon to wa ninu ilu yi won wa dagba ni ilopo e bi ilopo ogorun ibi ti ohun wa tele to ti je wi pe awon lo n dagba ju nbe ilu to wa ja si ilu to ti ri konko lo ni awon eyan wo won ti e fe te mole pa tori won riran ri be lo n sare sotun sare sosi ikan ninu won o na wo si sale o mu lala o gbe si bi enu e o ni eledumare lo n sise owo re eledumare lo n fira re ho o so lala si sale pada eru ba lala ni pe se bayi ni olorun yi eledumare se lagbara to se bayi ni eledumare bo se tore to n fi orisirisi nkan han ohun omi ba loju e tori ko mo n to fe se lakoko yi mo o ti di konkolo o si wa nilo awon to dagba ni eto ta pe nilo ohun ro sunday na la se wa ni faji 106.5 FM ti be beti nlo lala pada subu lule omi n ba loju e wi pe iru ewo re se bayi ni eni ti won royin pe olorun eledumare yi bayi lo se lagbara to o tun bere pada o ni oke ma gbe mi re lala ewon re tun wa ewon tun gbe lo si oke pada ẹwọn tún gbé lọ sí òkè padà ṣùgbọ́n nígbà tí ó padà bá ara rẹ̀ ó padà bá ara rẹ̀ ní ìlú ibi tó ti kúrò tí wọ́n ti ṣe dọ́gbandọ́gba ó jábọ́ ṣubú lulẹ̀ ó yílẹ̀
gbogbo awon eniyan to wa nilu tun sare jade pada ipe a ati jeta lati nwa la la taari ase la la tun pada wale ah la la to lo oke lati jeta aso tun pada wale ni yoruba fi ma nso wi pe la la to roke ile lo nbo yo pada wale ni ko seni to lo oke to lo gbo orun ti o pada wale ri la la to roke ile lo nbo bayi ni la la ni ohun enu e jagere lo soro lo na be si ni royin olorun oni pe ma wule wa olorun kiri o e ma wa elebumare kiri awon ise iyanu re to se be le se mo wi pe olorun to o da ta ba so wi pe olorun ni eti bawo la se fe ya se o to bayi ni abofe to bayi baba fe so pe olorun ni oju bawo loju e se fe to oni e ma wa lo na be e ma wo awon ise iyanu nla nla awon nkan rabandera bande ti elebumare se le fi le mo wi pe bayi gan ni agbara re se to oni e je ka wo ile to te pare se ise ro pe nu aye ni kan le wa la la so be fun awon ara ilu e oni mo ti di awon ilu mi to je pe won to bi ju mi lo mo di awon ilu mi to je pe won kere si mi bayi bayi le elebumare se se to aye iwo to n gbo mi lakoko yi nbo lo n wa olorun si bawo lo se n wa ibere wo lo n bere lowo re nipa e olorun ni se wa ladorun mo to elebumare o je ki oye e ko ye wa wipe enikan be to da aye to si da orun o lo da ile to te pere se ta mo bi to pin e wa o na lo da somo ti o sopo to gbe duro baba ti ri awon ise iyanu nla lati elebumare ise yi laakai ati ogbon wa yo mo pe wa pada pe eni ta n soro eyi eni to tobi ti o la fi we ni e ka ro